fi ariwo ayo ki o kaabo oba ologun julo a fi ariwo ayo ki o kaabo ologun julo a fi ariwo ayo ki o kaabo oba ologun julo a fi ariwo ayo ki o kaabo ologun julo. Ṣé o bàbá tó dá ẹ sí o, ẹni ọlá o, ọmọ adéríbígbé, bóyá máa jó máa yọ òní lọ́jọ́ ìbí ẹ. Máíkẹ́ ẹ, bàbá ẹ ló ní kí ẹ, every 15 of September àyájọ́ ọjọ́ ìbí ẹ. Láṣẹ mọ́ pẹ́ wá o, Jésù ló ṣe o. Ọlọ́jọ́ ìbí máa wọlé. Máa rọra ẹni ọlá kò bọ́ sọ́kò ìjọ ti yá. Ọlọ́jọ́ ìbí máa wọlé. Máa rọra ẹni ọlá kò bọ́ sọ́kò ìjọ ti yá. Ìjọ yá o, ìjọ ọ̀pẹ ti yá. Ìjọ yá o, ìjọ ọ̀pẹ máa yá o. Mo ti ṣe 10, wàá tún ṣe 20 o, 30, 40, 50, 60, 70 síwájú. Pásọ̀pọ̀ ọdún láyé. Ìgbà ọdún ọdún kan ní. Bọ́lá ló ní kò ní kú o. Ẹni ọlá ọmọ mi o. Pásọ̀pọ̀ ọdún láyé. Ìgbà ọdún ọdún kan ní. Bàbá Farouk. Ẹ̀bùn ọláwù ni wọ́n ní kí ẹ o. Yẹmí bàbá dára nàbà ọ́fíìsà tiwa ó ní ẹni ọlá. Òní kú ní kékeré. Bọ́lá wí pé ọmọ mi. Òní kú ní kékeré. Ayíǹde bàbá Emmanuel tún ní kí ẹ o. Láyé àtẹ̀ta Maria wọ́n ní kí ẹ. Fash àwo Michael aláṣẹ fash resources tiwa. Ṣọ́lẹ̀ bọ́ ń kí ẹ. Ṣọ́lẹ̀ resources ti wá ní ẹni ọlá. Òní kú ní kékeré. Bọ́tà ní kí ẹ. Òní kú ní kékeré. Ọlọ́jọ́ ìbí bọ́ ságo ìjọyá. Kò bá tètè bọ́ ságo yàrá. Ọmọ Michael bọ́ ságo ìjọ ti yá. Kò bá tètè bọ́ ságo yàrá. Ẹni ọlá ó yá máa jó síbi tó wù ẹ́. Máa jó síbi tó wù ẹ́. Owó olúwa ló dá ẹ sí lónìí o. Máa jó síbi tó wù ẹ́. Ọmọ Bukola máa jó. Máa jó síbi tó wù ẹ́. Ọlọ́jọ́ ìbí. Máa jó síbi tó wù ẹ́. Ìjọ ti yá. Owó olúwa ló dá ẹ sí lónìí o. Máa jó síbi tó wù ẹ́. Happy birthday to you. Happy birthday to you. Don't take my prosperity. Happy birthday to you. Happy birthday.